Mo kí gbogbo wa káàbọ̀ sí oṣù Kejìlá, oṣù tí Yorùbá ń pè ní oṣù Ọ̀pẹ. Èyí ni oṣù tí ó gbẹ̀yìn ọdún. Nínú oṣù yìí, ọmọ ò ní kú mọ́ wa lójú o. Àwa náà ò sì ní bọ́ sọnù mọ́mọ lọ́wọ́. Àárẹ̀ kan kò ní wá ṣe. Bẹ́ẹ̀ la ní lálàṣí. A ó rí ná, a ó rí lò, a ó rí jẹ, a ó rí mu. Ọ̀nà àtijẹ àti mu wa kò mà ní bá ọdún yìí lọ. A ò ní ṣe àṣetì ohun rere o. A ó máa ní ìgbéga lẹ́nu iṣẹ́ àti lórí gbogbo ìdáwọ́lé wa. Gbogbo ilẹ̀kùn ire, ilẹ̀kùn oore tí kò ṣí fún wa láti oṣù kìíní títí di oṣù kọkànlá. Pérégedé báyìí ni gbogbo wọn ó ṣí fún wa lóṣù Kejìlá yìí o. Oore ńláńlá lódùlódù lolódùmarè ó ṣe fún wa. Ọ̀gbàrá kì í sé kòtò. Lóṣù tuntun yìí, gbogbo ire wa tó kù nínú ọdún yìí pátá kò sí kankan tí ó fò wá ru o. Torí wípé gbòǹgbò ọ̀nà kì í tà sí ọ̀nà. A ò ní tà sí ire, a ò ní tà sí olóore, a ò ní tà sí ayọ̀ wa lóṣù tuntun yìí. Ọ̀tá ò ní rí wa jì lẹ́sẹ̀ lóṣù yìí o. Bẹ́ẹ̀ ni ewu ìparí ọdún kò kú ní wàáwù. Elédùà yóò dínà ikú fún wa, yóò sì lànà oore fún wa. Lóṣù tuntun yìí, orí wa kò ní burú o. Torí adìyẹ kì í burú kó yáyin dúdú. Bẹ́ẹ̀ ni kú ò ní rẹ́ wa lọ́kọ̀ọ̀kan bí iṣu. Ẹ̀gbà ò sì ní gba gbogbo ire tẹ́lẹ́dùà ti fi jíǹkí wa láti bẹ̀rẹ̀ ọdún yìí. Ẹ̀gbà ò máa ní gbádànù lọ́wọ́ wa. Bí a ó ṣe máa ṣe kùrùkẹrẹ ọdún lóṣù yìí, a ò ní ṣe kòǹgẹ́ láabi bó ti wù ó mọ. Gbogbo ohun tí a sì ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùà sí láti bẹ̀rẹ̀ ọdún yìí ni yóò ṣe fún kó wá wa. Nítorí Elédùà ní ọ̀mọ̀ràn tó mọyún ìgbín nínú ìkarahun. Ó mọ ẹ̀dùn ọkàn oníkúlùkù, yóò sì sọ ọ̀rọ̀ gbogbo wa dayọ̀ lóṣù tuntun yìí. Lóṣù Ọ̀pẹ yìí, ọpẹ́ la ó fi gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tó wà nínú oṣù yìí ṣe o. Ọ̀rọ̀ gbogbo wa yóò dayọ̀, inú wa yóò dùn, ọ̀rọ̀ wa yóò já sọ́pẹ́. Ìdùnnú, ọpẹ́, ayọ̀ àti oríire la ó fi lo oṣù tuntun yìí. Ẹ káàbọ̀ sóṣù Ọ̀pẹ.